ẹlòmíì a máa kìlọ̀ fáwọn ọmọ bẹ́ẹ̀ mi ò fẹ́ gbọ́ Yorùbá o àfi Gẹ̀ẹ́sì ṣùgbọ́n wọ́n ń ṣìnà pátá. èèbó aláwọ̀ funfun tó ń sọ Yorùbá tó ń fi Yorùbá tó fi ń bá àwọn ọmọ Yorùbá sọ̀rọ̀. ẹ dákun ẹja gbé nǹkan kan yẹ̀wò lónìí èyí tí mo sì fẹ́ ká sọ̀rọ̀ lórí òun náà ni èdè Yorùbá àti ipò tí èdè Yorùbá wà. mo láǹfààní láti lọ sí ilé ẹ̀kọ́ kan láti lọ kọ́ àwọn iléèwé ní èdè Yorùbá nílẹ̀ Yorùbá náà ni ṣùgbọ́n tó yà mí lẹ́nu ni wípé ní tí mo bá ń bẹ̀ ọ̀pọ̀lọpọ̀ àwọn tó wà ń bẹ̀ wọn ò gbọ́ èdè Yorùbá. mo rántí ìgbà kan nígbà tá a wà kékeré tá a bá wà nù kíláàsì àwọn olùkọ́ ó mọ̀ sọ fún wa wípé don't speak vernacular don't speak vernacular. wọ́n ní èdè Yorùbá wọ́n ní èdè vernacular ní o pé ká má máa sọ nínú kíláàsì. ìgbà mo dàgbà tí mo ṣiṣẹ́ ìwádìí nípa èdè Yorùbá ni mo tó mọ̀ wípé àwọn tíṣà wa náà ó dà ipá àwọn gbé èbó ní wọ́n ṣe ń pè èdè Yorùbá ní vernacular. ẹ dákun kí ni gọ́gùrù kí ló pè ní vernacular kí ni ìtumọ̀ vernacular gan gẹ́gẹ́ bí gọ́gùrù bó ṣe túmọ̀ rẹ̀ àti atúmọ̀ èdè Gẹ̀ẹ́sì kí ni wọ́n sọ nípa vernacular náà ẹ̀yin náà ẹ wò ohun tí gọ́gùrù tó sọ nípa vernacular òun rèé o. ṣé èdè Yorùbá ó wá jọ vernacular báyìí? èdè tí wọ́n pè ní vernacular lédè tí àwọn èèyàn kan tí wọ́n ń sọ ní agbègbè wọn tó jẹ́ èdè abínibí wọn tí ò ní àkọọ́lẹ̀ òní ń pè ní vernacular. ṣé ẹ wá rí i pé àwọn olùkọ́ wa tí wọ́n sọ fún àgbà náà pé èdè Yorùbá pé vernacular ni ẹ̀rí páwọn náà gbé èbó. ṣé èdè Yorùbá jẹ́ vernacular? èdè tó ní àkọọ́lẹ̀ èdè tó jẹ́ wípé ní ọ̀pọ̀lọpọ̀ àwọn yunifásítì ní gbogbo àgbáyé ni wọ́n ti ń kọ́ òun làwọn kan pè ní vernacular. ó dà ìròyìn ayọ̀ rèé o fún gbogbo ọmọ Yorùbá tí wọ́n ti gbà wípé vernacular lédè Yorùbá. èdè Yorùbá yìí ṣèdè vernacular o nítorí pé ipò kan náà ni èdè Gẹ̀ẹ́sì àti èdè Yorùbá ní ọjọ́ wà. àparò kan ò ga jù kan lọ àfi tó bá gorí ebè. àwa ọmọ Yorùbá gangan là ń gbé èdè Gẹ̀ẹ́sì gún erí ebè tó fi dàbí pé ó ń ga ju èdè Yorùbá lọ. wọ́n ju ara wọn lọ ìkankan náà ni. bí Yorùbá ṣe ní gírámà ní Gẹ̀ẹ́sì ní gírámà. Yorùbá ní fọ̀nẹ́tíìkì English náà ní fọ̀nẹ́tíìkì. gbogbo àwọn ẹ̀ka èdè tó ń bẹ nínú èdè Gẹ̀ẹ́sì òun náà ni Yorùbá ní. ibo mò ń lọ lónìí gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ ká àwọn iléèdè Yorùbá ẹ má jò yà yín lẹ́nu wípé àwọn èyìnbó aláwọ̀ funfun tí wọ́n kọ́ ìran bàbá wa lẹ́rú ńjọ́ kìíní àná wọ́n tún ti ń padà kó àwọn ìran Yorùbá kan lẹ́rú o. ọ̀nà wo náà ń gbà kó wọn lẹ́rú? nípa èdè nípa àṣà àti ìṣe ni o. gbogbo àwọn nǹkan tá a ti pàtì gẹ́gẹ́ bí ìran Yorùbá tá a ṣe mọ́ òun làwọn òyìnbó aláwọ̀ funfun tí wọ́n ti ń ṣe o. wọn ò tiẹ̀ fẹ́ lọ síbi tó jìnnà rárá. ibi èdè òun gangan ni mò ń lọ lónìí. gbogbo ẹ̀yin tẹ́ ẹ kọ̀ tẹ́ ẹ sọ èdè Yorùbá sí àwọn ọmọ yín mọ́ nínú ilé ẹ káre láé. ẹni ọba sọ lẹ́nu irú wọn sàpò ìyàkọ́. ẹ má jò yà yín lẹ́nu wípé èdè Yorùbá tẹ́ ẹ kọ́ àwọn ọmọ yín nílé lónìí tẹ́ ẹ jẹ́ kí wọ́n sọ tẹ́ ẹ pé èdè Gẹ̀ẹ́sì òun lẹ́yìn láàyò pé kí wọ́n máa sọ. àwọn òyìnbó aláwọ̀ funfun ni ó padà wá kọ́ àwọn ọmọ yín ní èdè Yorùbá. ẹ gbọ́ nǹkan tí arábìnrin yìí tó jẹ́ òyìnbó aláwọ̀ funfun tó sọ nípa èdè Yorùbá. àti èdè Gẹ̀ẹ́sì wọ́n ń ran ara wọn lọ́wọ́ nítorí náà ńkọ́ ẹ jẹ́ kí ọmọ yín kọ́ Yorùbá. gbogbo èdè ṣe wá rí wípé òyìnbó aláwọ̀ funfun yìí àlàyé tó ṣe nípa èdè Yorùbá ẹni tó bá jẹ́ ọmọ Yorùbá tí òye sì yé dáadáa ó yẹ kó ronú rẹ̀ jinlẹ̀ ó yẹ kó rorí rẹ̀ jinlẹ̀ ó yẹ kó mọ̀ wípé èdè Yorùbá kúrò ní èdè kan
téèyàn ó kàn máa fi ọwọ́ rọ́ sẹ́yìn. Èdè Yorùbá ti di èdè tí wọ́n ń sọ káàkiri ní gbogbo mẹ́rin gbogbo àgbáyé o. Kò sí orílẹ̀-èdè tẹ́ ẹ dé tẹ́ ẹ ti ní bábi tí wọ́n ti ń sọ èdè Yorùbá. Ó kù sí yín lọ́wọ́ o. Kódà lórílẹ̀-èdè Brazil, ìpínlẹ̀ kan ń bẹ tó jẹ́ wípé Yorùbá pẹ̀lú àwọn èdè tó jẹ́ èdè àkọ́kọ́ lọ́dọ̀ wọn. Ayégbòkìkí ti sọ tiẹ̀ o. Àfàìmọ̀ kó má jẹ́ wípé ẹ̀yin ọmọ Ìbàdàn, ọmọ Ọ̀yọ́, ọmọ Ọ̀ṣun, àfàìmọ̀ kó má jẹ́ wípé òyìnbó ni ó padà wá sí ilẹ̀ adúláwọ̀ lórílẹ̀‐èdè Nàìjíríà láti wá máa kọ́ àwọn ọmọ yín ní èdè Yorùbá nígbà tẹ́ ẹ bá kọ̀ láti má sọ Yorùbá sí àwọn ọmọ yín. Ẹ kọ́ ọmọ lédè àti àṣà ilẹ̀ wa o. Èdè Yorùbá kò ní káwọn ọmọ kí wọ́n má gbọ́ èdè Gẹ̀ẹ́sì. Èdè Yorùbá kò ní káwọn ọmọ kí wọ́n má mọ ìwé. Ọ̀tọ̀ ní nǹkan tó ń bẹ lọ́pọlọ, ọ̀tọ̀ ní nǹkan tá à ń sọ jáde lẹ́nu. Wípé èèyàn gbédè Gẹ̀ẹ́sì kò sọ pé ó lọ́pọlọ o. Wípé èèyàn gbédè Yorùbá kò sọ pé kó má lọ́pọlọ o. Ẹ ronú sí o, ẹ jẹ́ àfẹ́lẹ́ ìkọ́gbọ́n o. Torí òní kọ́, torí ọ̀la ni. Ẹni bá sọ lẹ́nu, irú wọn ti sàpò ìyàkọ́. Yóò yẹ wá o, kò ní yẹ̀lẹ̀ láṣẹ Èdùmàrè. Yorùbá ò ní parun láṣẹ Èdùmàrè. Ọ̀rọ̀ ìrẹ́wọlé dé, ẹ lọ mọ́kàn balẹ̀, ìyédè.